لا أمرك ما يبني لفتاتي بأصله.
في القول والفعل. إلى غلا فالأبى في القول والفعل. لقد صح أن الأمر نجس مدنس. لقد صح أن الأمر نجس مدنس. ولا شك إلا أنه طيب الأصل. ولا شك إلا أنه طيب الأصل. يعني بارسي أدام الله حياته كي تماري دوكين كي سبيريتي لما وانا رامي يمو موكي وبو ينسي يكي كيري وموان تنتي يسني لا أمرك ما يدن الفتاة بأصله. الله الكاتب النهرير أني مما دادا تفرى بالي أمي ماني تنبونا فالي بالي أبا على ذلك تموكي بوغو أما كنتالي سايلوني أولو ما في وان سوا سبا وطا تبان لي تبا تبا ني بيرو فرى بالي ما يجوني أبا سيولي سو يا كياني غتوا تو يتادي توان يا وغوانا أتون ننو أهو باي وان أكو بي باري زمين بي كيسكي ممي ساتارو I want to continue. I want to pray.
Ọlọrun fi ba wa soro ni ba risi emi ba wa so ni ara Ọlọrun to so fun wa lara yin e tu ba fe tobi won tobi lo mo bo laye tobi ju mi lo gan amọ ma so pe nsi o ba lo pa si mi na ti si Ọlọrun o si eyan Ọlọrun akaye my rep Ọlọje mi rogun amen mo bo wa kiye olori agba box Kilogbe Ifike se fun mi eh fi yesi le ye ko ya yo tun ran be o lo be la buruka ma you gonna live as a people as in me hi gbo ye won se do fun o be ye o mu de lohun ani mo gba ni mo li se inu mi ni bi da ya ye o wo de lu manu mi mo ya mo gba ti bi da ya o elegebe inu o ti ta ba won o di ewo ibe apan o gakira ye egbe o ti lo alamuni na ya kala e ma ga bare e ma dupe ni o dupe mo e ma salam din dai e ma salam din alifa o ti lo ani e so ko ti lo ani o ti lo o ti lo se ko te mi o bala mo mo nkan kan pa ro so bala mo gbo ri awon o si wi ri o ti gbo ni si ba si wi aya kun lo baba o ti lo Allahumma Allah. Joba o ti lo. O ti lo o ti lo. Ana wuri. Kibu. Ki gimi la fata ti ko asi. O ti lo. O ti lo. O ti lo. O ti lo. Boxi. Eh seru eleyi fun gbogbo aye. Baba wa baba wa ani ani woli olohun ni ise o alhamdulillah won ti ti pe ni oro o ti lo butu soro baba wa woli ni fatati ibu asini sa fele ba ya aba mo ni pa eyin ti amen ni bayawo na mo to diga yawo ni man jira lati ni ah ah e bi ti won so gbe afi ka won odo dide ase intern so fa won o normal
edin kankan mo kan nisin ko je nkan meta e so se mi e kan ma ro se mi nkan meta yi ni fe olo ki ki bi so kale ki wa bi ama ni yo sebo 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 Yeah.
awon baba won awon to bi won ni won le pa won mo si pa won tan ti ba se be aya mi gbe ati face your ma won yan olorun ti ba ba le won je pe ile ri bu ni o yes won ran wa nse ka tun nse ni en ta ba ri ti ba npa ja ba re je to ko mo je lohun ni mo le face ko mo kin mo e wo kini kan be ti ki jo mi loju ikan be ti mo jo mi loju eyi ti mo jo mi loju gaga won ni kin pa de ya ka ma ki ka ma para wa ni mo jo mi loju ga awon para wa ni bo ta ba wa ja yes e jo mi loju to gbe emi ba ko yi ja gaga ni o bi gugu aye a ja wa ye na ni omo te bi won po tan fe wo gbe wa ye won ni kan lo da wa o fọsi won ni o awon yokun ninu kini eyi te conference le school bi o free o lo ke bayi ni ida ma nyo o kantebo yani o bi fa lo be lo sinu o free o be ko jo won fa wala ti dibe ko jo ko o mo ye o la won ni hada ya kutatu de ula fubi awaja laye ni elekeji to je o je elekeji tri awaja laye ni te be fi beru ja kuda la abu kibao ibai kasiku bonu haban bi but wa ma ke wiri wa olohun tun ni ka awaja laye na ni olohun se ke foka ke ya ibi tu ni ha jami ha wala kun badukum badukum adukum famata'un ilahi olohun ya ma lo e ma lo si ra ni se laye I'm not going to be able to do it. Nous avons donné un vide d'ailleurs qui est un frappalé. Et d'un coup d'abé. Et tu vas. Amen. Adibi, Sadali, Adabi. Papa, on va dire que Adabi n'est pas là. Ali, Adabi, Ali, Imu, Adabi. Asina, Adabi, Adabi, Adabi. Waliudu wa ni ari jahnabi wa induni ta maziabi alaudili wa ambiliabi ala jani ala ajinani atayi leiku wababi sobi soga usinu sami linu tiki taji liadabi asibu fiha abiyati wala yurawi shiribi ala jani ala ajinani sobi soga usinu sami linu tiki taji liadabi oti ya ila te urawa orobolu wa jahu ya Ọjọ́ yẹn ni ìsàlẹ̀. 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 Ọ